gbogbo ẹni tí ó máa ṣẹlẹ̀ àjọ wà nú ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ kí ni ẹ rí sí gbogbo ohun tó ń lọ nílùú ìlú tí ìlú ń túmọ̀ àwọn nǹkan lórí? Kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tí ẹ mú jáde ní àárọ̀ nílùú Ìgbàjà? Lórí ọ̀rọ̀ ìfẹ́lódùn, Kwara South generally àwọn bandits wọ́n terrorize wa gan. Wọ́n dẹ̀ fún wa ní sleepless night. Kò sẹ́ni tó lè sùn, kò sẹ́ni tó lè gbélé mọ́. Wàhálà yìí wá pọ̀ débi pé àwa youth throughout Kwara South à ń try láti communicate à ń pera wa. Láti bí 3 days bàbá ńlá wọ́n ti spoil gbogbo ẹ̀. Àwọn ọ̀dọ́ wọn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ wọ́n á fún wa ní information pé mọ́tò Dangote tó ń lọ lójoojúmọ́ òrékè yẹn ń sìn ó ti tú bẹ́ẹ̀ mọ́tò Dangote dẹ̀ ń lọ bẹ̀. Mọ́tò Dangote yẹn wọn ò mú àwọn driver àwọn kan kidnap wọn kí Dangote máa san mílíọ̀nù. Àwọn èèyàn wa tó ń dáko tó ní 1,000 lọ́wọ́ àwa náà ń jí gbé. Mọ́tò Dangote yẹn àwọn discover pé òun ló ń gba ransom tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn ló lọ ń deposit ẹ̀ sákàǹtì àwọn kidnapper. Mọ́tò Dangote yẹn náà ló tún ń ra ammunition wọlé fáwọn kidnapper. Àwọn decide lílù ti wà lẹ́ni ní Gbàjà home of Island nírèsé àti blọọkù títì mọ́tò Dangote kankan ò ní wọnú Gbàjà lẹ́ni látẹ̀ni lọ adẹ̀ ti gba ọ́dà látọ̀dọ̀ chairman wa Honorable Fẹ́mi Yusuf Ìfẹ́lódùn local government chairman àti gba ọ́dà lọ́dọ̀ gbogbo àwọn tó yẹ ká gba ọ́dà lọ́dọ̀ wọn àbá wọn jà lákàn ń dá wọn padà ní gbogbo tó bá wù kán kó dání tó lágbára wa ò ká wọn. Fídíò tàdé ń ṣe yìí a fi ń pe àwọn alágbára Nàìjíríà tó sínú ìbàjẹ́ kó ràn wá lọ́wọ́. Kwara South tún sunkún ó ń pa àwọn èèyàn wa ó ń jí àwọn èèyàn wa gbé ẹ ṣàánú wa ẹ ràn wá lọ́wọ́ o ẹ ràn wá lọ́wọ́ o a lè sùn mọ́ nínú ìlú o gbogbo ìlú ti bàjẹ́ o gbogbo ìlú ti bàjẹ́ o ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ṣé gan, inú mi dùn fún àǹfààní láti fún wọn. Ilé ìṣẹ̀lẹ̀ ní ìlú Ìgbàjà.